kí ni gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan Ayodele Fayose kí ló tún sọ o tó bẹ̀rẹ̀ sí í jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára? Ó sọ̀rọ̀ nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ Olúwaṣèyí Mákindé. Ọ̀rọ̀ tí Ayodele Fayose sọ yìí nípa gómìnà Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti wá ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wípé irú kí gan ní ń ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ Olúwaṣèyí Mákindé àti gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan Ayodele Fayose tó fi wá di wípé gómìnà nípínlẹ̀ Èkìtì nígbà kan Ayodele Fayose tí ò fẹ́ rí ìmí gómìnà lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé láàtàn. Ó ti tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ ó ti sọ nǹkan tí ń dùn gan-an. Ayodele Fayose ó ti sọ̀rọ̀ ó ti sọ nǹkan tí ń dùn tó fi ń gbógun ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé tó fi di wípé kò sẹ́ àsígbà tó ń sọ̀rọ̀ tí ò ní mẹ́nuba ọ̀rọ̀ Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ jẹ́ á jọ gbọ́ ẹ jẹ́ á jọ wò ó. Tá a bá wá gbọ́ tán tá a bá wò tán ọ̀rọ̀ tí Ayodele Fayose sọ màá wá mú táwọn èèyàn wí táwọn èèyàn ń sọ màá mú wá fún wa tá a jọ wò ó tá a jọ gbọ́. Tó wá ń jẹ́ kàyéfì ń bẹ̀ náà ni wípé kí ló dé tí Ayọ̀ Fayose tó wá mẹ́nu bà ọ̀rọ̀ Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi wá ń dákọ̀ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wípé òun ò rí o wípé òun àti kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àtàwọn ọ̀tá Olúwaṣèyí Mákindé àwọn jọ ṣiṣẹ́ papọ̀ láti gbógun ti Olúwaṣèyí Mákindé láti má jẹ́ kó rọ́wọ́ mú nínú ìbò tí ń bọ̀ ní ọdún 2027 àtàwọn ọ̀rọ̀ míì tí Ayodele Fayose sọ. ẹ jẹ́ á jọ gbọ́ ẹ jẹ́ á jọ wò ó kí n tó wá mú táwọn èèyàn sọ èrò àti ìwòye àwọn èèyàn kí n tó wá mú wá fún wa. Ó yá ẹ jẹ́ á jọ gbọ́. But this coming election, I was born in Ibadan. I was born at Oluyoro Hospital in Ibadan. My father used to live at Oselu. The current Olubadan was a colleague. We are all working together, including the Olubadan, including all Makinde's enemies. The Yoruba man says, too many enemies will destroy a wise man. He has a long walk with us. What offense did he commit? They say we are politicians, we are not journalists. Makinde has taken the land of the Otigbale Osha. Makinde has taken the land, I don't know how they call it, of the gods. Of the gods. The gods are hungry, and the gods will take the lands back from him. He's running for president. He has a greater. That was his undoing. He has a right to contest for president, but you don't betray trust. We are all members of the G5. I tell you again, Makinde ti gbale Osha. Osha ma gbale padà lọ́wọ́ Makinde. The elections are not far away. We'll get there. But his people love him. Congratulations. He's won election back to My back. people loved me. He delivered. My candidate never won. Sheung, when you see crowd, don't measure it as a result of an election. When they clap for you, don't imagine it as victory. Politics, the more you see, the more you look, the less you see. So you declare a political war against Makinde? I have no war. What if he defeats you? Time will tell. And I want to say to you, I stand here. Most of the times I've come to your station. Whatever I said has come to pass. Nobody could have defeated me with votes. When it was time to take votes, they took it by storm. And there was nothing I could do. Makinde ti gbale Osha. Osha gbale lọ́wọ́ Makinde. My name is Ayodele Fayose. Governor Ayodele Peter Fayose. Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ òun lẹ ti rí tá a mú wá fún yín yẹn o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ayodele Fayose sọ tó sọ wípé òun ò rí dájú o wípé òun ṣiṣẹ́ tako gómìnà Olúwaṣèyí Mákindé
nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé àwọn nǹkan tó ṣe tí ó fi di wípé ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà di ẹ̀dùn arinlẹ̀ wípé ó dùn òun gidigidi òun ò sì lè gbàgbé wípé tí Ṣèyí Mákindé ṣe ó dàbí ẹni tí ó gbalẹ̀ òòṣà ní o téèyàn bá sì gbalẹ̀ òòṣà yóò rí bínú àwọn alálẹ̀. Ọ̀gá o Ayọ̀délé Fáyọ̀sé àti gómìnà Olúwaṣèyí Mákindé. Ìbéèrè tèmi gan wá ni wípé tá a bá ní ká béèrè gan ta ni a lè sọ wípé ọba ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́gbẹ́ òṣèlú PDP tó fi dẹdun arinlẹ̀. Ṣé Olúwaṣèyí Mákindé láàbù ni àbí Nyesom Wike àbí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àbí Àtíkù Abubakar tàbí ta gan ni a lè sọ pé ó ba ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí Ayọ̀délé Fáyọ̀sé yìí náà ni. Ẹ já mi èrò àti òye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí kí n wá mú táwọn èèyàn wí táwọn èèyàn sọ nípa ọ̀rọ̀ tí Ayọ̀délé Fáyọ̀sé tó sọ nípa Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Túnjí Ọ̀dẹ́délé àwọn ní human being talking as God, let's wait and see come 2027. Emmanuel Okunola àwọn ní being born and living in Ibadan does not automatically make one a true son of the soil. The first we ask ourselves when we see each other is, where is your family house? Ibo lagbolé yín? Only God knows what the future holds. Focus on Ekiti politics and let Ibadan be. Ẹni mi ò ṣe ni, èèyàn mi ò ṣe èèyàn, a lè fi wé aláàárọ̀ lásán. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Emmanuel Okunola nìyẹn. Ayọ̀ Adéoyè Adétúnjí wọ́n ní Fayose was simply and stylishly referring to kind of the scenario that played out during the 1983 governorship election in this same Oyo state, when then godfathers were angry with the then sitting governor of the state, a barrister at law. He, Fayose, had said it. The godfathers are angry. The game had just started. Oyèbáméjì Ramoni wọ́n ní why is calling the Olúbàdàn a colleague or I don't hear him well ni. Ayọ̀bámi Táíwò Ezekiel Fayose was born in Ibadan, so therefore he is a native of Ibadan. Nureni Adelani wọ́n ní don't forget is the one make us know about 30 billion naira o. Tóyìn Àdìsá wọ́n ní are you sure the guy is okay? I think he needs prayer. Abdullah Olúṣọlá wọ́n ní I was young when you had spotless motor in Ring Road Ibadan. Kúnlé Adéjùmọ̀ wọ́n ní it is getting interesting. Ekiti man is the one to decide for Ibadan and by extension the people of Oyo state who to vote for. Ìṣe Ajíṣebí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ kìí ṣe bí bàbá ẹnìkan still works. Adéwálé Michael wọ́n ní only if Makinde hands are totally clean he free from next storm coming for him after 2027. Adesina Sunday wọ́n ní mind you Oyo state no be Ekiti state. Oyo ò ṣe bí bàbá ẹnìkan. Oyo state stand with Seyi Makinde, backward never. Olúṣèyẹ Àjàní wọ́n ní Olúbàdàn should distance himself with Fayose and politics. Kí ni bàbá tún wá? Gẹ́gẹ́ bí
Mr. Philip Adeleke ṣe sọ tiwọn. Wọ́n ní I think Olúbàdàn should be very careful with Ayodele Fayose so that this man will not drag him into bitter politics. It should be father for all, not fighting someone because of another person. Babajide Temitope, wọ́n ní once you condition your heart to differentiate between the behaviours of the people on social media and on election day, your mind, body and soul will not be in jeopardy. You will not need a cardiologist. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ ti ń gbọ́ tí a mú wá fún yín lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan Ayọ̀délé Fáyọ̀sé tó sọ nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ Olúwaṣèyí Mákindé. Kí lè rò tiyín, kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àṣé bẹ́ẹ̀ sí ń wò wá, àṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé kó rìn jìnnà dáadáa. Thank you, God bless you. Ọtísítà ti confirm ẹ̀ pé oyún ojú ní dọ̀ọ́lá mú pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ìtọ́jú natural treatment tí yóò mú fibroid yẹn kúrò, tí yóò yọ dànù, tí ọ̀dẹ̀ ní padà mọ́, tí ọ̀dẹ̀ ní ní ọ́ lára, tí wọn ló fi dẹni tí ń róyún ní tó ń fẹ̀yìn gbọmọ pọ̀n, tí ogun ẹ̀jẹ̀ àwa ìdá tí ó di àfìsẹ́yìn nínú ayé rẹ̀. Pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn pé wá o, eléyìí kì í ṣe oògùn tí èèyàn gbé ránṣẹ́ o. Wàá wá tó gba àlàyé bí wọ́n bá ṣe ní kó máa lò ó. Tó bá padà lọ ṣe test àbí padà lọ ya scan, ò ní rí oyún ojú kankan bẹ̀ mọ́, kò dẹ̀ ní padà mọ́ pẹ̀lú ẹ̀rí tó dájú mo fi ń sọ̀rọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó pè nìyẹn. Àwọn èèyàn ti mọ̀ mí látàná kó tó dè mí wípé tí mi ò bá rí, tí mi ò bá gbọ́, tí mi ò bá rí àrídájú rẹ̀ mi ò ní mú wá fún yín.